You are watching Boa TV. Kindly subscribe, like, and follow. Thank you. Abagba. Yes. Ọmọ ìyá mi, mo ní kó kú ẹ lójú. Àdúrà yìí ló fún àgbà. Ọmọ ìyá mi sàmẹ́lẹ̀ owó àìsí rẹ̀ fún àlàáfíà. Ayé àlọ́. I don't be cool. Before you go, don't forget to subscribe, like, and follow Boa TV page for latest G. Thank you.